èjì rẹ ọ̀bẹ elépo rẹ, èjì rẹ ọ̀bẹ oníṣu rẹ, èjì rẹ ọ̀bẹ lẹ́wà rẹ o, epo ń bẹ wà ń bẹ o, epo ń bẹ wà ń bẹ o, epo ń bẹ wà ń bẹ o, àyà mi ò já òye, àyà mi ò já láti bíbèjì, epo ń bẹ wà ń bẹ o. Èjì rẹ tí yọjọ́ bí lónìí mo wá kí, Blessing àti Miracle tí ṣayẹyẹ ọjọ́ bí lónìí mo wá kí. Kíkẹ́ lọ́mọ ló gbé wọn bí o, Jùmọ̀kẹ́ ló ní kí n mọ̀ bọ̀ ní gbàgede kí n wá mọ̀ kejì rẹ tí ṣọjọ́ bí lónìí. Táyé lólú àti Kẹ́hìndé ọ̀pọ̀ ọdún àṣeyìíṣàmọ́dún lọ́wọ́n bá ní. Kẹ́ẹ̀gbọ́ bí olú gbogbo ti ń gbọ́ o, kẹ́ẹ̀gbọ́ bí olú gbogbo ti ń gbò, kẹ́ẹ̀fọwọ́páwó kẹ́ẹ̀fẹ̀rìgì ìjọbí. Kíkẹ́ lọ́mọ ní kí n dandan ó pẹ́ kú ọdún o, ó náà àṣeyìíṣàmọ́dún lọ́wọ́n bá ní. Blessing dákun mọ́ gbóhùn ẹnu mi, Miracle mọ́ gbóhùn ẹnu mi, Blessing ẹ mọ́ gbọ́, Miracle ẹ mọ́ gbọ́. Kíkẹ́ lọ́mọ ló pé kí n pè yín bí ológun ẹ̀rọ ọ̀rọ̀ Jùmọ̀kẹ́ ló ní pè yín bí ọlọ́gbọ̀n ìwòfà, ó ní ẹkú ọdún ẹkú yèédún kórí jẹ́ ẹ̀pẹ́ láyé. Èjì rẹ kí n ti ṣọjọ́ bí lónìí, èjì rẹ ń bá bímọ jójójó, èjì rẹ ń bá bímọ yọ̀yọ̀yọ̀, èjì rẹ tó wọlé olówó tó lọ, tó wọlé ọlọ́lá tó lọ, ilé alákìsà ló ti kíwọ́. Èjì rẹ wá wọlé alákìsà òun tán, ó wọlé alákìsà òun tán, wọ́n sọ wọ́n do onígbà sọ ni. Èjì rẹ kí ara zokùn ẹ̀dúnjọ́ bí agbórígi rétérété, àtètè jó onílẹ̀ gbálẹ̀ ẹ̀dùn tí gbórígi. Blessing àti Miracle tí ṣọjọ́ bí lónìí gangan ni. Èjì ara zokùn orógbó ló ní ẹgbó sáyé o, òbí ló ní ẹbí kú dànù o, àṣeyìíṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ọ́sẹ̀ ọdún dùnnú. Èjì rẹ ọmọ Ọ̀ṣun tí ṣọjọ́ bí lónìí gangan, Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀ aláyọ̀ iyùn ni mo ń ké sí. Ṣẹlẹ̀ rú àgbo àgbàrá àgbo lọ sófin wọ ọmọ rẹ̀ kí dókítà ó tó dé, àbí mọ́mọ́ ń tẹra ọmọ Ọ̀ṣun là ń pòwe fún. Ṣẹlẹ̀ rú àgbo Ìjẹ̀ṣà níṣẹ́ láwọn bàbá ẹ̀yìn, Ìjẹ̀ṣà òṣèré ọmọ olóbì kan wọ̀wọ̀ tíríwọ́, ẹ̀yìn lọmọ olóbì kan wọ̀wọ̀ tíríwọ̀. Èyí tó bá fẹ́ ní àwọ̀ sọ́ọ̀dẹ̀ ẹni, èyí tí ó fẹ́ ní àwọ̀ sínú igbó ẹran burúkú àti ìmúhóhun mú jẹ ni wọ́n ti lé àwọn bàbá ẹ̀yìn gangan. Ẹ wá gbọ́ Ọlájùmọ̀kẹ́ ní ìmọ̀ ọ̀nbá ilé àwọn màmá ẹ̀yìn, Kíkẹ́ lọ́mọ ní mọ́ṣáláṣí délé àwọn màmá ẹ̀yìn gangan. Ìdànrè ní ìṣẹ̀lẹ̀ ẹ̀yìn ọmọ ọlá ọmọ ọlà ọmọ àbá igbógi, ọmọ yèyé ẹ̀gọ́mà ni wọ́n kí lè ń bàbá ẹ̀yìn gangan. Ọmọ wẹ́jọ́wẹ́jọ́ pa sójà ẹ̀yà, ọmọ ètò kò bọ̀ ẹ̀bẹ̀rẹ̀ jà lọ́nà, ọmọ àrítì yábù náà, ọmọ àrítì bàbá sáfẹ́, ọmọdé yóò ṣe èyí àṣẹ ni wọ́n kí lè mama ẹ̀yìn ọmọ amúwágbogbo udẹ mú mi ni, ọmọ múlà méjì sójúṣe ẹ̀yẹ, ọmọ ọ̀dọ̀rẹ̀ má dàbà, ọmọ ọ̀dọ̀rẹ̀ má dàbà, ọmọ amúlà méjì sójúṣe ìyẹgbẹ́, ọmọ olókè gígùn ní dandan nílé bàbá tó bí ń lọ́mọ, ọmọ amádàgbà ṣẹbọ, ọmọ amádàn ṣẹbọ ni wọ́n kí lè mama ẹ̀yìn, ọmọ amódídẹrẹ́ sòwò, ọmọ àdàrán fò lókè nílàlà, ọmọ olókè kan ìwọ̀n àgùn nígbà ọdún, ọmọ olùgbẹ́lódé ìdànrè, ọmọ pàdán jẹ, ọmọ pàdán lùlàlà, ọmọ olókè ìwọ̀n àgùn ní dandan nígbà ọdún, ọmọ làdán forí gbà lọ́tọ̀, ọmọ olókè yóò kanlẹ̀, ọmọ amú àdàgbà ṣeṣu lọ́nà ọ̀dàlẹ̀, ọmọ olómi yóò ṣànká nílé bàbá tó bí yín lọ́mọ. Àṣeyìíṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ọ́sẹ̀ ọdún dùnnú ọdún rẹ ni. Kẹ́ẹ̀gbọ́ bí olú gbogbo ti ń gbó, kẹ́ẹ̀gbọ́ bí olú gbogbo ti rí gbò, kẹ́ẹ̀fọwọ́páwó kẹ́ẹ̀fẹ̀rẹ̀gì ìjọbì. Àṣeyìíṣàmọ́dún eléjì rẹ ti ṣọjọ́ òbí lónìí.
Ìkẹ́rẹ́ ọmọ ló ní mọ́ kí ní gbèjègbèjì ó ní mọ́ kí ní gbẹ̀jọgbẹ̀jọ ó ní mọ́ kí ní mẹ́sàn-án mẹ́wàá àṣeyíṣà ọmọdún ooo.